Hello everybody, welcome back to Yoruba TV. If you're new here, you're welcome. Kindly click that subscribe button on your screen, like, comment, and share this program. Ẹ̀yin ọ̀yọ́ mi, ṣọ́láfíà ni mo bá yín. Ọ̀rọ̀ Mohbad, Sam Larry àti Naira Marley tó ń ṣẹlẹ̀ yìí mo ní kí a ganu sí. Pẹ̀lú gbogbo nǹkan tá ti rí and the way people have responded, èmi fún ara mi náà ti rí pé this is not about J4M anymore. This is purely about everybody working to bring down Iyabo Ojo. This is not about justice for Mohbad. To be honest and frank with you, pẹ̀lú gbogbo nǹkan tó ti ṣẹlẹ̀, pẹ̀lú gbogbo nǹkan tá ti gbọ́ àti gbogbo nǹkan tá ti rí, this is purely about everybody working to bring down Iyabo Ojo, especially recently. Tẹ́ bá mọ̀ pé bàbá Mohbad lọ file petition, ṣé ti understand it? Against Naira Marley àti Sam Larry, because lè sọ pé àwọn ló pa lóòótọ́ ni, wọn ò sí ńbẹ̀ 24, 72, 48 hours, wọn ò sí ńbẹ̀ ìgbà tí Mohbad kú, ṣùgbọ́n wọ́n contribute sínú bó ṣe fìyà jẹ ọmọ yẹn nígbà tó wà lé ayé. Wọ́n jẹ́ kí ọmọ yẹn live in fear. And the court hearing is next week now, according to what we are just hearing. The court is going to summon Naira Marley and Sam Larry. They are going to pay dearly for what they've done to Mohbad. Here comes VDM this week. Or be last week in any. Here comes VDM trying to, at the end of the day, trying to portray Iyabo. Trying to say that Iyabo nǹkan bye, won't change the narrative. Kò anybody to change the narrative anything. Iyabo kọ́ ló kọ́kọ́ bẹ̀rẹ̀ nǹkan tí Mohbad passed through. Mohbad passed through a lot of things, even from what his wife typed on that day to kú. Kì í ṣe Gistlover. Before even Gistlover bring any video out. Nǹkan from the highlighting nǹkan tí ìyàwó ẹ̀ kọ, ẹ gbàgbé pé wọn àti Wùmí ń jà àbí wọn ò jà. Ẹ jẹ́ á focus on nǹkan tí Wùmí kọ. Only they finally taking him away from me. There is something on that. Kò dẹ̀ sí bí Gistlover ṣe máa sáré reach ẹ̀ tó fi máa sáré immediately tí Mohbad kú ní gẹ̀yìn gbé highlight jáde. And it's clearly stating that Mohbad was the way bí Wùmí ṣe kà kíní. I wish I could see that thing right now. Kí tún tún kà fún yín. It's stated there that wọ́n fìyà ó dẹ̀ sọ wípé bọ̀bọ́ ìgbà tó wà ní ayé o, he was going through a lot. He was going through a lot. Wípé he was constantly living in fear. Kó tí di pé Gistlover post anything at all. Everything tí Gistlover post lọ́jọ́ tẹ̀lé is as a result of ìgbà tí ìyàwó ẹ̀ post kìíní yẹn and everybody bringing out old video because wọn ò mọ̀ ta ló mọ̀ pé Mohbad máa kú. Let's be frank, kò sẹ́nibody tó mọ̀, including ìyàwó ẹ̀ gan ò mọ̀ pé ó máa kú. Kò sẹ́nibody tó mọ̀ pé Mohbad máa kú. In fact, ó tún jẹ́ ìyà a day before kó tó kú ni, àbí 2 days before kó tó kú. Ó tún lọ sí show, wọ́n tún lù padà wá sínú ilé, ló tún bleed délé ni. So this is another reason tá fi rí pé òkè o pẹ̀lú gbogbo nǹkan tó ṣẹlẹ̀, pẹ̀lú nǹkan tó surround ẹ̀ pé èèyàn tá rí hale and healthy tó sì perform lánàá, ẹ gbọ́ pé ó ti kú lẹ́nìí. Kí ló ṣẹlẹ̀? Let's look up or let's look into this matter. Ó ní mo sọ pé J4M is not about Mohbad anymore. Pẹ̀lú nǹkan tí Aunty Bukky tún sọ. Why are you cursing on Iyabo? Why? Iyabo ló ṣe lé wọn àti Gistlover ló jọ post tẹ́lẹ̀. Why the narrative of Iyabo ní Gistlover? Even nǹkan tó bá tó okay káte wàá gbà pé nǹkan tẹ́ ń sọ Iyabo ní Gistlover, that is the narrative tẹ́ fẹ́ gbé jáde. But to be frank and honest with you, ṣé nǹkan táwa ń rò àbí nǹkan tá a rí, ṣé Iyabo ló nìkan ló post ẹ̀? Ṣé Iyabo gan mọ nǹkan tó ń go on nu life Mohbad yàtọ̀ sígbà tó ń gbé travel ni? Ṣé Iyabo wà nù ilé ìgbà tí Mohbad kú ni? Ṣé Iyabo ló record gbogbo ibi táwọn Sam Larry, Naira Marley tó ti lọ ń lu Mohbad everywhere ni? Ṣé Iyabo mọ̀ pé kíní yìí fẹ́ ṣẹlẹ̀? Àwọn nǹkan tí mi fẹ́ ká gbé yẹ̀wò nìyẹn. Kì í ṣe pé just because everybody is ganging against Iyabo, kí gbogbo wa bá gang against Iyabo. Nǹkan tí ó wá yé mi lọ́rọ̀ Aunty Bukky ni pé this is just a small show. Nǹkan tí ó yé mi ní ọ̀rọ̀ Aunty Bukky is just small. Ní pé
what is going on between you and Baba Mohbad ṣe ti separate because tẹ́ bá dé sí àwọn Sam Larry àti Naira Marley, there was a time tẹ́ ti show tẹ́ ti yọ wọ́n kúrò. This is not the time tẹ́ tún jáde ń sìn tẹ́ tún bẹ̀rẹ̀ sí kí lẹ tún ṣe ẹ̀yin yọ Sam Larry kúrò. Baba Mohbad ń gbé Sam Larry lọ sí court. I mean, at this point everybody is confused. VDM ló wá pẹ̀lú narrative DNA. Narrative the whole public ní DNA or no DNA, wọ́n ṣe DNA wọ́n ṣe DNA kò solve any problem. Even up to today, nothing is solved. What about ìyàtọ̀ fìyà jẹ ọmọdé bó ṣe jẹ́ kó wà ní constant fear every time? This has nothing to do with Iyabo. Iyabo was never in the picture. Gbogbo ìpè tẹ́kọ̀ọ́ ṣẹ́ gbogbo nǹkan tẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ fẹ́ gang fight. You just want to bring her down. From the beginning, bó ṣe ta èèyàn lára náà ló ṣe ta Iyabo lára. Gbogbo akọ́là lè sùn ni. Kó tó assume Mohbad gan. Àwọn obìnrin ló lọ tó ń ṣe one or two things until ìgbà tí gbogbo ẹ̀ scatter. Tẹ́ sọ pé torí personal interest wọn àti nǹkan tó fẹ́ gain ni wọ́n dẹ̀ drop gbogbo ẹ̀. Ẹ̀yin dẹ̀rẹ́ ṣe kọ́ dáwọ́ àti Bukky èlò gan lẹ́yìn fara yín gbà nínú owó GoFundMe tó dá fún yín. Kí ló dé tó jẹ́ pé ẹ má worry tá bá ti dáwọ́ sí a máa ṣe DNA a máa ṣe autopsy a máa ṣe toxicology gbogbo ẹ̀ ló máa clear ẹ ṣe toxicology báyìí kí ló dé tí gbogbo ẹ̀ ò clear still no you are bringing back another ẹ má dá àǹtí Bukky lọ another way tó fẹ́ fi gbowó again another way another opportunity tó fẹ́ fi gbowó again náà ni. Now what has Iyabo has to do with anything because nǹkan tí mo try àti understand ni ẹ máa sọ pé the only ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ ni pé ó hábọ̀ Wùmí ó gba Wùmí sílé tí ò bá gba Wùmí sílé pẹ̀lú gbogbo nǹkan tó ń lọ lórí social media nígbà yẹn tí everybody ti shift sí orí Wùmí ọmọ yẹn ti lè para ẹ̀ dànù. Nígbà tó bá ọmọ bá wá para ẹ̀ dànù táṣẹ wá rí pé Sam Larry àti Naira Marley ní ẹjọ́ kí làwa tó wá fẹ́ sọ. Àwọn Sam Larry and Naira Marley, they have to taste for what they do to Mohbad. This has nothing to do with whatever Gistlover post, whatever Iyabo Ojo said. Ìkà ni wọ́n fi ìyà jẹ ọmọ yẹn. Wọ́n lè má sọ pé àwọn ló pa fine, wọn ò sí ńbẹ̀. But ìyà tọ́mọ yẹn jẹ ìgbà tó wà ní ayé, òun ṣe nǹkan tó dáa. That is why nobody is buying anything VDM is saying. Sọ pé VDM ò dá o, but lórí matter kí VDM yọ ọwọ́ ẹ̀ kó yọ ẹsẹ̀ ẹ̀. You cannot come now and be painting Sam Larry and Naira Marley good to us. How? And video tó tún trend you went to them ó ní interview tó fẹ́ ṣe yìí o èèyàn tó lọ drag èèyàn níbi tó ti ń ṣe photo shoot àbí video shoot lẹ́ni tó kó àwọn nǹkan weapon dání ọpẹ́lọpẹ́ Zlatan àti ẹ̀mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ gan lẹ́yìn video yẹn. The next day ni Mohbad tún lọ competition against Sam Larry wípé ba a lot of things jẹ́. Ibi fear náà ti invite Sam Larry tẹ́rù ń ba Mohbad láti lọ. This is clear to the public. It could not even go in your competition because ẹnu Sam Larry la dẹ̀ ti gbọ́ all stations settled. Wọ́n ti gbé sí ẹjọ́ ta ló mean nígbà tó sọ gbogbo question ti VDM gbàgbé láti béèrè kí ni Sam Larry mean nígbà tó sọ pé all stations settled wọ́n ti gbé sí because he couldn't even clear that in the interview ti VDM ṣe fún. What does it mean? Wọ́n ti gbé sí ta ló gbé sí? You have to tell us nǹkan tó ṣẹlẹ̀. All stations settled wọ́n ti gbé sí. Ẹ wá sọ pé old video ta ni tó bá tẹ̀yẹ pé old video ni. Ẹ mú ọmọ yẹn ẹ sọ di àkúdàáyà ẹ̀rù ń bà láti live life ó ti kú ẹ ti pa torí agbára. Now ẹ wá ń wá bẹ ṣe fẹ́ clear orúkọ yín. Kò dìgbà tẹ́ bá gbọ́ bẹ́ẹ̀ síyàn lọ́rùn lẹ tó pààyàn. Nǹkan tí VDM understand yẹn he thought people hate. People don't hate you. But this has nothing to do with Iyabo. You are just looking for a way that the public will shift and attack Iyabo. It's not going to happen. Because we all saw from the beginning, wípé ọmọdé tó ń fi ẹnu ara ẹ̀ sọ, wọ́n tún ti nà mí o, ẹ wò bí Naira Marley ṣe ṣe mí, ẹ wò bí Sam Larry ṣe ṣe mí, tó ń sunkún káàkiri, táwọn èèyàn sọ tẹ́ ń nà káàkiri. Torí 2 million lẹ́ ń nà. Ṣé ti bá jókòó tẹ́ ti rí agreement? Torí according to interview tẹ́ ṣe, tẹ́ ti jọ ní agreement wípé o 2 million yìí o báwo lo ṣe fẹ́ san tó bá tẹ̀ mọ́ pókè o bí eléyìí ló ṣe fẹ́ san bí eléyìí ló ṣe máa san ṣé 100,000 ló fẹ́ máa mú lẹ̀ ni kò ní nídìí pé ẹ̀ ń kó weapon wà ẹ wá sọ pé ẹ fẹ́ lọ ra ṣu ni ẹ̀yin nìkan lẹ kúrò lé Sam Larry irọ́ lẹ̀ ń pa náà you are lying àgbàlagbà kì í parọ́ ẹ̀yin nìkan lẹ dá kúrò lé ẹ dẹ̀ mọ̀ pé location tí mo bá dì wà nìyẹn ẹ dẹ̀ kó àwọn boys dání pẹ̀lú weapon tó bá yẹ pé ẹ dá kúrò lé tẹ̀dẹ̀ rí àwọn boys yẹn pé beach lẹ ti rí wọn ẹ wá sọ wọn pé ẹ kọ́kọ́ lọ kó weapon wà
tẹ́ bá mọ̀ pé fẹ́ báyọ̀ sọ̀rọ̀ ẹjọ́ jẹra yín lówó ni kì í ṣe púpọ̀ ọmọ yín ẹ lè lọ bá personally báwo ló ṣe fẹ́ sanwó mi lílù tẹ́ ẹ̀ lu ọmọdé yìí káàkiri where is that written? Everybody ti rò òótọ́. Everybody ti rò òótọ́ in the sense that in the beginning fine we all shifted ìgbà tí VDM dẹ̀ jáde tó shift gbogbo èèyàn a tún shift again bóyá inú ilé ni but still no the fact still remain the fact pé VDM Naira Marley àbí Sam Larry wọ́n fi ìyà jẹ ọmọ yẹn we cannot change that fact kò sí nǹkan kan tó lè erase the fact yẹn kúrò. That is one thing that VDM is getting confused at. You want to clear them so bad for what is bad that they've done to Mohbad. You can't clear them. They've already done it. So wọ́n máa jẹ̀yà ẹ̀ ní dandan. You can't clear them. DNA or no DNA. Tí wọ́n bá ṣe DNA lẹ́nìí, tí Liam wá jọmọ Mohbad, ibo la tún fẹ́ kọjú sí. Gbogbo àwọn tó fi ìyà jẹ Mohbad máa jáde. Ọ̀rọ̀ Zatan àbí kò ṣe Zatan tẹ́ ń gbé sí. Kí ni Zatan rí ó ti sọ gbogbo nǹkan tó wà lórí fóònù náà. Ṣebí Sam Larry record Zatan lórí fóònù. Kí lẹ fẹ́ kó wá clear ní public. Ó ní kò rí bẹ́ẹ̀. Wípé fine ná torí pé òun kò sí láàrin ni. Tó bá jẹ́ pé kò sí yín láàrin nǹkan ọjọ́ tí Zlatan ò sí ńbẹ̀ nǹkan ṣé ná Mohbad ni ná tẹ́ bo ní gbogbo ara náà. Ná ayé ẹ̀ tẹ́ bo ní gbogbo ara. This has nothing to do with Gistlover or has nothing to do with Iyabo Ojo. Gbogbo yín kàn wá bẹ ṣe fẹ́ fall Iyabo Ojo ni to be frank and honest with you. Tá bá sọ̀rọ̀ ní soso ọ̀tọ̀ nìkan tó máa sọ ẹ̀dọ́ tó ṣe o wọ́n gbọ́kọ wọn òun gbọ́kọ èèyàn Gistlover lọ́lọ́ rìkọ́dì owó Mr. Lawal ìyẹn ọ̀tọ̀ àti Bukky nísìnyí báyìí ṣe nǹkan tó àti Bukky tún sọ nípa Iyabo Ojo ló tún pa Mohbad torí kò tiẹ̀ yé mi. Ó ní mò ń sọ pé bàbá tó wà lábẹ́ yín báwo ni bàbá ṣe máa file petition against Naira Marley àti Sam Larry tóun fún ara ẹ̀ dẹ̀ ti sọ from the beginning pé wọ́n kọ́ ọmọ yẹn lọ́gbọ́n ni tóun fún ara ẹ̀ ló tún change ẹnu tó lọ file petition against wọn pé kán kó wọn padà wá sí court. Something is fishy ẹ̀yin wá dé ẹ̀ tún bú Ìyàbọ̀ ṣé ẹ mọ̀ pé bàbá make move yẹn ṣé kì í ṣe sáà nǹkan ló sọ fún bàbá pé kó lọ make move yẹn àbí kì í ṣe tíìmù yín what are you even fighting for àti Bukky because no tíìmù yẹn ẹ̀ tí ẹ̀ mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ ń bẹ̀ all you did yesterday is to come out and be calling Ìyàbọ̀ lórí burúkú kí ló ṣe fún yín tó fi jó lórí burúkú bó ṣe ká yín lára ń sìn náà ló ṣe ká Ìyàbọ̀ lára from the beginning bó ṣe assume ọmọ yẹn lénìí tí ò bá ń ṣe Ìyàbọ̀ ni wọn ò ní fọwọ́ kàn ẹ kúkú mọ Nigerian government tó hàn ní nǹkan ṣe gbogbo ìgbà tó ń ṣiṣẹ́ àwọn tó ṣiṣẹ́ takuntakun òkú tẹ̀ ń jà fún autopsy lẹ́nìí tẹ̀ ń gba GoFundMe lé lórí lẹ́nìí tí ò bá ń ṣe àwọn Ìyàbọ̀ wọn ò ní assume kò síbi tẹ́ ti fẹ́ gba GoFundMe. Ìyàbọ̀ yẹn làwọn sọ pé nǹkan báyìí o wọ́n fẹ́ ṣe kínní o ìgbà tó wá fi gbogbo ẹ̀ lẹ̀ fún yín sí báyìí kí lẹ́yìn wá rí ṣe question tí mo ní nìyẹn. Kí lẹ́yìn wá rí ṣe VDM gan tó wá tó sọ gbogbo ọ̀rọ̀ òṣì kí lòun gan rí ṣe sí kò sí everybody gbàgbé ọmọ yẹn síbi tó wà ẹ̀yin gbowó ẹ ti pín láàrin ara yín àti Bukky ẹ ti pín owó GoFundMe ẹ ti pín jẹ oníkálukú ti move on ẹsẹ̀ tí wàá gbé ọ̀rọ̀ Mohbad wá ẹ tí wọ́n á attach Ìyàbọ̀ sí Mohbad kí ni Ìyàbọ̀ ṣe báwo ni tiẹ̀ ṣe jẹ́nu justice yẹn tí ò bá ṣe pé ó jẹ́ kán assume ìgbà tó ti ń gbà díẹ̀díẹ̀ tó bá jẹ́ pé we are not distracted in the public nígbà yẹn ni by now ó yẹ ká ti rí justice for Mohbad gbogbo àtàwọn Ìyàbọ̀ àti tó ń ṣe gbogbo yín lẹ kígbe pé torí selfish interest ni wọ́n fẹ́ jí owó yín ni wọ́n dẹ̀ ti ń ṣe steady before we know gbogbo ẹ̀ wọ́n hijack ẹ̀ at the end of the day kò sí nǹkan kan bó ṣe lọ lọ́ṣepọ̀ ẹ̀yin tẹ́ tún gbé àwa ní true kínní àwa ní true justice fún Mohbad GoFundMe wọ́n ṣe gbogbo ẹ̀ sáànù tẹ́ ṣe a ṣe gbogbo ẹ̀ at the end of the day kí la mú jáde kò sí zero la mú jáde. Some things this is the time VDM need to keep quiet. Giving Zlatan 24 hours you are nobody VDM. What does Zlatan has to say that is going to clarify anything? Zlatan ò sínú ilé gbà tán pa Mohbad ibi tó ti ná Mohbad yẹn Zlatan kó sí wọn láàrin ó dẹ̀ ti sọ lórí fóònù àdẹ̀ ti rí fídíò yẹn kí ni Zlatan tún fẹ́ sọ wípé wọn ò ná Mohbad tán bá ṣí níbi tó wà yẹn wọ́n ṣí ń jọ míì náà ṣe bá rí fídíò ibi tó ti sọ pé àwọn Naira Marley náà wọ́n ṣí ń bò míì náà ká tẹ̀ sọ pé Zlatan ló ṣèwọ̀ ẹ̀jọ́ yẹn ṣe gbogbo fídíò yẹn la rí ó dẹ̀ ti clarify rẹ̀ torí pé òun ló wà ń bẹ tí ò bá ṣe Zlatan tó wà ń bẹ ṣé ẹ̀ ní ṣí ọmọ yẹn léṣe ni
ẹ̀yin tẹ́tí kó pòǹpò tẹ́tí kó àdá tẹ́tí kó gbogbo ẹ̀wà bá ọmọ tẹ́ sọ pé torí pé ó jẹ yín 2 million tí ò yẹ yín pé òkè o ọ̀rọ̀ 2 million kò ṣe 2 million báwo la ṣe fẹ́ resolve ẹ̀ báwo ló ṣe fẹ́ máa san fún mi padà bọ̀ lílù lẹ̀ ń lu ọmọ káàkiri ẹ lù kí ẹ lù ẹ ti pa spirit ẹ̀ sínú kó tó kú. VDM wá jáde VDM, if you are not careful, I've already done the show. VDM may go down with this. Torí ó dàbẹ̀ ni pé you are being paid off, Mr. Integrity. Oh, ní integrity mọ́. You are being paid off. Mi ò lè sọ pé torí pé mo láì VDM máa ní so tòótọ́ fún. Ó máa ń ṣe àwọn nǹkan kan tó dáa, ó máa ń ṣe àwọn nǹkan kan tí ò dáa. You are being paid off. Now ẹ ti mú tálẹ̀ ẹ ti mú nu gbogbo bẹ̀lẹ̀ ẹ ti mú ìyàwó Mohbad ẹ ti gbélẹ̀ ẹ ti mú àbúrò Mohbad ẹ ti gbélẹ̀ ẹ ti mú ìyàwó Mohbad ẹ ti gbélẹ̀ ẹ ti kò sí èèyàn tẹ́ ti mú now Zlatan lẹ tún fẹ́ mú tẹ́ tún fẹ́ bà kárí ẹ̀ jẹ́ kí lọmọ ọlọ́mọ ṣe tí ò bá ṣe Zlatan jọ yẹn ni wọn bá ti ṣí wọn á ṣí Mohbad burúkú so kí làwọn sọ ń sìn so this is the right time for VDM to understand that he should just drop this case because a lot of damage ló ti ṣe sí case. We don't need him in jail for anymore because he's not fighting for himself, he's fighting for the oppressors now. Because I fight for the people. You're fighting for the oppressors. Leave the jail for him. Rapile eléyìí tó ṣe ó ti tó. In fact gan if the table can be turned gan kàn pé àwọn Ìyábọ̀ àti Tonto Dike padà kàn wá mi ti ẹ̀ mọ̀ bí tán ti fẹ́ continue àbí bí tán ti fẹ́ bẹ̀rẹ̀ torí ìwọ gan màdàrú ló wá dàrú nínú case justice for Mohbad. Ó dá gbogbo ẹ̀rú ni ó fọ́ gbogbo ẹ̀rẹ́kẹ̀rẹ́kẹ́ nǹkan tó ti wà láìn tẹ́lẹ̀ kì í ṣe pé torí pé wọ́n fẹ́ fìyà jẹ Naira Marley àti Sam Larry. It's because wọ́n wà lára nǹkan tó ṣekùfà ikú ọmọkùnrin yẹn. Wọ́n wà lára nǹkan tó ṣokùnfà ikú ọmọkùnrin yẹn. So ìwọ́dẹ̀ rèé ó ti lọ ń bá wọn ẹ ti ń ṣègè ara ẹ ti dá oppressor náà ní ẹ̀ náà. You pick the battle tó bá favour ẹ̀. You pick the battle to favor. So at the end of the day, kí ló máa ṣẹlẹ̀? Kò sí now. So VDM, it's better you just leave this case. You have destroyed it too much. You did not help on justice for Mohbad. Ó ti destroy it because of your personal interest. Ìyábọ̀ tẹ́ ń pariwo lẹ́ni, Ìyábọ̀ tẹ́ ń pariwo Gistlover tẹ́ ń pariwo lẹ́ni. Ṣé Gistlover ló destroy ẹ̀ ṣe wọ́n ti fi ilẹ̀ fún yín? Ẹ̀yin lẹ sọ pé fẹ́ handle ẹ̀. Wọ́n fi ilẹ̀ fún yín. Ẹ sọ pé ẹ ti understand pé Gistlover they are trying to bring Naira Marley àti Sam Larry down. Okay, wọ́n ti stop Naira Marley àti Sam Larry láti bring it down for the past 2 years. Ẹ jọ ibo lẹ́yìn ẹ̀yin tẹ́ fẹ́ lift wọn up ibo lẹ bá kẹsì òní. These are the reason why people keep saying no VDM please go and sit down. Lọ continue àwọn dead people in Borno tó ń ṣe fi justice for Mohbad ilẹ̀. You have never brought anything good to this justice for Mohbad. You don't even know how to do the case. They should have already invited Tonto Dike àti Ìyábọ̀ padà. Ìgbà tí kéèsì tẹ̀ ti dojú rú sí. Kò sí nǹkan kan mọ́ kí bàbá Mohbad lọ bẹ́rí ọmọ ẹ̀. Ó ti tán. Wọ́n ti da kíní ìlú. Àwọn tó fẹ́ fi jẹun gangan ló fi jẹun. Kì í ṣe àwọn Ìyábọ̀ Òjó. Ẹ̀yin tẹ́ fẹ́ fi jẹun àwọn àti Bukky and Co tó ń ṣe GoFundMe àwọn gan ló fi jẹun. Kí bàbá jẹ́ ìrora fúnra ẹ̀ sí mi kó lọ sin ọmọ ẹ̀. Torí bàbá gan fi ọmọ yẹn náà jẹun. Kò séyàn tí ó jẹun ní justice for Mohbad. Èèyàn mi kò jẹ́ bó ṣe jẹ́ jàre ẹjẹ́ a máa lọ. Ẹ ṣáàjà máa wo gbogbo ẹ̀ bó ṣe ń ṣẹlẹ̀ ń sí. Ẹ jẹ́ a máa wo gbogbo ẹ̀ bó ṣe ń ṣẹlẹ̀ because if you look here wọ́n fẹ́ mú àti Ìyábọ̀ dà if you look here wọ́n fẹ́ mú àti Ìyábọ̀ dà gbogbo fight ni pé everybody is so aggressive they just want to bring Ìyábọ̀ down that is it they just want to bring Ìyábọ̀ down. Ó ga o ọlọ́mọ máa bẹ ṣe o Ìyábọ̀ I swear and all the things this lady has been doing is to speak for the ṣé ọ̀rọ̀ Ìjẹ̀ṣà tó ṣe ṣebí nǹkan tó dáa ló ṣe ni. Torí tó wẹ́ pé Ìjẹ̀ṣà tí wà ń bà ó ti lè bá more than ọmọ bí ọmọ tí yín gan ni ò bá ti bá sùn by now torí àti tún gbinlẹ̀ sí dáadáa. Justice for Mohbad wọ́n wá ikú tó pa Mohbad àwọn èèyàn ẹjọ́ ṣé fídíò Naira Marley àti Sam Larry yẹn ṣé kò yẹ kán líìkì ẹ̀ ni ó yẹ kán kó pamọ́ ẹni wọ́n líìkì ẹ̀ torí wọ́n fẹ́ bà yé wọn jẹ́ àwọn ọmọ pé gbà táwọn bá yé ọmọ lọ́mọ jẹ́ wọn ò ní líìkì ẹ̀ àbí ṣé àwọn ro rere fún Mohbad náà fi ń nà káàkiri tó ń tẹrifá ọmọ yẹn káàkiri àwọn ọmọ gbogbo yẹn ni wọn lè ókè kíní kan ṣé tó wọ́n ronú ọjọ́ kan pé ọjọ́ kan wọ́n pálábá wọn máa ségi tó bá yẹ pé wọ́n ronú bẹ́ẹ̀ wọ́n rò pé they are on top of the world nítorí ẹ̀nà ṣe ń nàyàn káàkiri náà nǹkan tó ń rò nìyẹn náà àbí tó bá yẹ pé wọ́n ronú pé ọwọ́ máa ká wọn jọ kan they thought they are on top of the world pé kò sí nǹkan tó lè ṣe wọn torí ẹ̀nà ṣe ń oppress àwọn èèyàn káàkiri at the end of the day ọkọ̀ pálábá wá ségi ń sìn báyìí ẹ wá sọ pé torí pé wọ́n fẹ́ bà tiwọn jẹ́ ta ló fẹ́ bà tiwọn jẹ́ wọn ò ti bà tara wọn jẹ́ ni
kí lọmọ kékeré yẹn lè ṣe fún wọn tó máa nà kiri ẹ mọ̀ pé kò ní security kò ní boys kò ní anything ẹ̀ ń nà káàkiri gbogbo ẹ̀ náà kí ni Ìyábọ̀ ṣe ó jáde ó dẹ̀ òun kọ́kọ́ ló post ó ní irú èèyàn báyìí ní Sam Naira Marley ní o tó jẹ́ o wípé fídíò tó jáde òun kọ́kọ́ ló sọ̀rọ̀ fídíò Gistlover ló gbé fídíò jáde òun kọ́ ló sọ̀rọ̀ fídíò ẹ̀yin lẹ twist ẹ̀ pé ó fẹ́ fi báyé àwọn pípọ̀ yẹn jẹ́ ni òun kọ́ ló sọ̀rọ̀ fídíò at all òun kọ́ ló sọ̀rọ̀ fídíò at all so at the end of the day aṣáàtìrí gbogbo ẹ̀ ṣe ń lọ sí báyìí èyí tó sọ pé ó fẹ́ fi bá ti kíníkan jẹ́ ni wọ́n fi bá jẹ́ǹsì báyìí kílẹ̀ wá rí mú bọ̀ kí ni àmúbọ̀ tẹ́ wá rí mú bọ̀ ṣùgbọ́n òní báyìí àwọn tó wọ́n press ọmọ yẹn náà ló fẹ́ jáde tó fẹ́ sọ̀rọ̀ àwọn the saints all over again ànígbà o ànígbà láíláí ànígbà láíláí àwọn tó wọ́n press ọmọ yẹn tó fi lọ́jọ́ kí ilé ayé wà difficult fún ọmọ yẹn àwọn ló fẹ́ jáde sí ìdánwò àwọn akílẹ̀ pé ó lọ raṣọ ní beach ni ó rí ó wá weaponize àwọn boys ìwọ nìkan ló kúrò nílé kò báyìí má jẹ́ wọn nìkan ẹ rí bó ṣe ń clear rẹ̀ ìwọ nìkan ló ń kúrò nílé o òun meet àwọn boys yẹn ní beach yẹn igi náà tó wà lọ́wọ́ àwọn boys tẹ kó lọ bá Mohbad nínú fídíò shooting yẹn náà igi yẹn rá sí wọn lọ́wọ́ ni ẹ mú igi kúrò ń bẹ ẹ̀yin wèrè gbogbo yìí ṣe rò pé bó ṣe gàn ní àwa náà ṣe gàn ní VDM has been paid VDM has been paid ó ti wà compromise torí ìmọ̀ kan tó ń wá lẹ́yìn ọ̀fà tó jèjì lọ leave the case you did not do any good to it now you are supporting the oppressor you are supporting the oppressor ẹ ti bà case jẹ́ wá tí wọ́n fẹ́ clear any nobody is clearing anybody will pay everybody will pay for whatever it is they do to that boy everybody tó dé pàwọn náà rò pé ọjọ́ kan àwọn máa jókòó àwọn máa ganu sí mic wọn ò ní na ọmọ yẹn bẹ́yẹn wọn ò ní ṣe ayé ọmọ yẹn bẹ́yẹn yorùbá ló mọ sọ fún yín Mohbad ti kó ti lọ sùn tiẹ̀ ẹ̀yin tẹ̀ wà láyé ni ayé yín máa dára dáradára bẹ́ẹ̀ ni ẹ ti ṣèkà fọmọ yẹn ẹ ti rò pé ti jẹ lọ gbogbo ẹ ló ti fi kọrin ó ti gégùn fún gbogbo yín bẹ́ẹ̀ gan ṣe fẹ́ ní ìsinmi ó kọ ọwọ́ Ọlọ́run ló wà báyìí lọ BBC kò síbi tẹ́ ẹ lè lọ nǹkan tá a rí la rí yẹn a ti rí Ọlọ́run tó máa mú yín ló máa mú tó sọ pé àṣemọ yín lélẹ̀ so nobody is going to clear your name ẹ kì í ṣèyàn tó dáa tó bá jẹ́ pé àwọn ọmọ yín náà ṣẹ́nu yín máa dùn kọ́ máa nà wọ́n káàkiri bẹ́yẹn inú yín ó lè dùn kí ló dé tẹ́ fi mọ́ wọn lọ́mọ tẹ́ ẹ̀ ń nà bẹ́yẹn torí 2 million ládùúgbò nǹkan tí tó Mohbad ní 2 million ló ṣe ń nà káàkiri ìkànnìyàn VDM is compromised kò dẹ̀ sí anybody tó lè mú Ìyábọ̀ Òjó down pẹ̀lú ògùn Ọlọ́run ẹ̀fọ́ ọmọbìnrin yẹn lẹ̀ òun kọ́ ló gun ayé yín gbogbo yín máa ganu sókè ní Ìyábọ̀ ní Gistlover ó yẹ gbé proof jáde pé òun ní Gistlover and mo ń sọ pé gbogbo ilé is just to weaponize to bring Ìyábọ̀ down that is what everybody is doing lately everybody is just being weaponized to bring Ìyábọ̀ down lately nǹkan tí gbogbo èèyàn ń ṣe ni nítorí kò jẹ́ bó ṣe jẹ́ jáde ẹ̀jẹ̀ àmà lọ God bless you everybody have a wonderful day.